10,000 ló fẹ́ fi sí. Gẹ́gẹ́ bó ṣe sọ kò burú. Ṣùgbọ́n mo sọ fún ọ lọ́gbà tó sọ fún mi pé ẹnìkan yóò ṣe lé ẹgbẹ̀rún. I want to pursue 1,000. Ṣùgbọ́n mo pé mi ò lówó yẹn lọ́wọ́. Wá sọ pé ó máa fi ìpìlẹ̀ lélẹ̀ lénìí. Títí tó máa fi pé 1,000 gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ kò ní tè. Iye yín o 10,000 ní tèmi. Ìyẹn jẹ́ pé tí wọ́n máa dá 10,000 times 1,000 ó jẹ́ kí ni ẹ. Mi ò ní ẹ lérè o. Ó ní ó kéré tán ẹnikẹ́ni yọ̀wọ́ tó bá lè rí 1 million people tó máa dá 10,000 naira. Ó kéré tán. Wọ́n sọ pé 1 million 10,000 ó máa gé kù. Máa gbà àyè èèyàn 1,000. Torí pé mo rí i pé iṣẹ́ eré ni Ọlọ́run fẹ́ kí n ṣe. Ó máa san owó ẹ̀ síbẹ̀. Iye tó ó lè jẹ́ èèyàn 4 ló fẹ́ lé, ó lè jẹ́ èèyàn 5, ó lè jẹ́ èèyàn 10, ìwọ nìkan ló mọ̀. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? Mo fẹ́ ká gbàdúrà yìí. Pé ohun gbogbo tó sọnù sí mi rí. Sọ fọ́lọ́run pé èní ọjọ́ àmì ìbílẹ̀ wọ ṣọ̀fà. Ọkùnrin yìí wá parọ́ fún wa. Ó sọ pé. Sọ pé Olúwa tó bá ṣe pé òótọ́ lọ̀rọ̀ tó sọ. Jẹ́ kó da fóònù náà nà. Mo lọ ipò parọ́ fún wa láti fi owó ni àti láti wá owó kan fún Makoko. Olúwa jọ́ngì. Ẹ̀wọ̀n kéèyàn ó mọ̀ èmi lára. Mi ní parọ́, mi ráyè. Ṣé àdúrà sọ fún Ọlọ́run gbogbo ohun tó sọnù sí mi bí mo ti ń fi ìpín sí ìrìn àjò ìkọ́lé. Ohunkóhun tó sọnù lọ́wọ́ mi láti ìpìlẹ̀ ayé tó sọ mí di yẹpẹrẹ. Olúwa wá rí kó fi lé mi lọ́wọ́. Láìnú ẹ kó gbàdúrà Jehova Jésù Kristo ní Michael bàbá. Iṣẹ́ ìrìn àjò ìkọ́lé náà lè yí o. Bó ti sọ ni mo sọ fún wọn o. Lórúkọ Jésù gbogbo ohun tó sọnù sí mi tí máa fi lókìkí jù lọ, tí máa fi jogún àyè mi, jogún ìpín mi, tí máa fi di ohun tó fẹ́ kí n dì láyé. Ohun tó sọnù sí mi tí níní ẹ̀ máa sọ mí di ńlá. Lórúkọ Jésù bí mo ti fi kún ìpìlẹ̀ yìí látòní lọ wá rí kó fi lé mi lọ́wọ́. Kí ọ̀rọ̀ rẹ kó rí ìmúṣẹ, kí iṣẹ́ agbára ẹ kó di mímọ̀. Káyé mọ̀ pé ìwọ lọ́lọ́run. Ògo ni forúkọ rẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.